wà lálẹ́. Adigun wà lálẹ́ o ò ní sórí rẹ bó ṣe ń lọ wọn ò ní sórí rẹ Adigun. Ayé mi Adigun lẹ́rù mi nígbèsí ayé mi tí a ti tó ń jẹ ló fẹ́ mọ̀ pé káwọn kan mọ́lé mọ̀ pé kí Adigun sì mọ̀ mí ọ́ fi mí sí ẹ́ Adigun. mo rò pé olùsí ni ọ ẹrù eré ibú ò ló ń pariwo kiri náà kí ló mọ̀ tèmi àtọmọ ohun tó ń sọ tóun fẹ́ fún eré ibú bọ̀. ṣé ń gbọ́ ni gbọ́ sọ pé ó bọ̀ bá lálẹ́. tí n bá ní mo wà bá lálẹ́ ṣé ó wà di pé mo fẹ́ lọ bá ṣẹlẹ́yà ni. ó fẹ́ lọ ṣẹlẹ́yà ni ó fẹ́ lọ ṣe mo sì mọ́rú yín Adigun kò yẹ kó ẹ̀fọ́ mọ́ mo jẹ́ wo Adigun ẹ̀fọ́ mọ́ mo jẹ́ wo mo sì mọ́ tó fẹ́ ṣe ó fẹ́ lò mí bí omi ẹ̀fọ́ kọ́ mọ tẹ̀lé àwọn ẹlẹ́sẹ̀ tó kò burú ìsì para mi. kí ló ṣe ọ̀nà. ìpara mi sí Ọlọ́run. ó para rẹ tó dán ọ lójú pé ó para rẹ. ìpara mi. irú kú wo ló ń wọ̀n. Adigun. kú wo ló ń wọ̀n ṣé kú olómi ni ó bá jẹ́ kú olómi òun ti ẹ̀ yára ń sìn òdodo ni yín sì ti bọ owó kun tí ń ti sòkúta mọ́ ìyún ní ìgbésí Ọlọ́run yín sì tì ọ́ sódò gẹ́lẹ́ ló wọnú odò lọ. Ayùgbé mi kú olómi Adigun ni wọ́n tó sọ fún mi kí ikú wa àjọ kú o kémi wá lọ dákú kémi mo dárì. ẹ mọ́ dá lọ kó o sì máa bá àwọn alálẹ̀ odò kó o máa bá wọn ṣèjọ̀gbọ́n orí ibú tó mọ́ ṣe kí. ẹ̀dùn náà nígbà mo sọ pé ikú wa àjọ kú ṣé bí kí n kú rèwerèwe mo sọ ni. sí kémi wá mọ̀ ní sọlọ́run. ṣebí wọ́n ní kú ti yá ẹ mọ́ ọ lọ ìwọ̀n bọ̀ lẹ́yìn 30 ọdún. lẹ́yìn 30 ọdún Adigun kò burú ìpara mi mọ́. kí ló wí ná. sọ lórí rẹ̀ burú ni ìpara mi mọ́.